vraiment vachement génial. À tout bon enseigne là-bas. Oye ma. Avant on est studio, c'est. Ah oui. Ah oui. Ah oui. Ah oui. Ah oui. Ah oui. Stars Gamma de Gouin. Glory Facebook. Glory Facebook. As you said, I'm going to do it at the last one. Ben. Okay. At our live, Joe. 3 o'clock, 100.5 inspiration FM. Inspiration FM 100.5 American quarters Agodi nilu Ibadan. Lọ́jọ́ ọjọ́ ìsinmi Sunday, láago mẹ́ta sáago mẹ́rin ọ̀sán, níbi tí ó ti máa gbọ́ àtúpalẹ̀ òótọ́ ọ̀rọ̀ pọ́ńbélé àti àwọn àdìjú ọ̀rọ̀ Ọlọ́run látinú Bíbélì nípa Jésù Kristì Olúwa àti ohun gbogbo tí Ọlọ́run ní fún ènìyàn fún ìyà àìní pẹ̀kun èyí tó fara sí. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run túmọ̀ sí gan-an yàtọ̀ sí ìtumọ̀ òdì fún ìfẹ́kùnsí ara ẹni. Ọ̀rọ̀ Ọlọ́run wí pé ẹ̀yin yóò mọ òtítọ́, yóò sì sọ yín di òmìnira. Ètò olùfẹ́ òtítọ́ pẹ̀lú atọ́kùn ètò ìfẹ́ Adélẹ́gàn ẹni ọ̀wọ̀ pẹ̀lú arákùnrin Adébísí Adélékè láti mọ̀ nípa ètò yìí 08034352253 tàbí 08055380814. Olùfẹ́ òtítọ́, Ọlọ́run àlàyé ló fi ọ̀rọ̀ rẹ̀ yé wa. Ilé rẹ̀ mi. A dúpẹ́ fún Ọlọ́run Olódùmarè, ọba tí ó mú wa lọ lọ́sẹ̀ tó kọjá, bẹ́ẹ̀ bá gbàgbé. Lọ́sẹ̀ tó kọjá náà ni mò ń dágbére lórí ètò yìí. Òun náà rèé o, a tún ti padà dé. Ọlọ́run náà ni. Èyí tí sì fi jẹ́ Ọlọ́run náà nu, òun ni máa pa wá mọ́. Kò sí lọ́wọ́ ẹ̀dá ènìyàn kankan o. A dúpẹ́. A tún ti dé lónìí náà nu. Ètò yín ètò wa, ètò tí ó ti di gbajúgbajà, tí gbogbo yín náà sì ti mọ̀, òun náà ni a tún gbé ka yín mọ́ bí gbogbo tí ó bá ka yín mọ́. Ẹ kú déédé àsìkò yìí, bọ́ba tayọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ sì káàsán lórílẹ̀-èdè Nàìjíríà àti agbègbè rẹ̀. Olùfẹ́ òtítọ́ lórí orúkọ ètò yìí o, akíyí jákèjádò bí gbogbo. Oní náà ni 30 July 2021. Oní náà sì ni Sunday tó kẹ́yìn nínú oṣù yìí. A dúpẹ́ fún Ọlọ́run. Ìfẹ́ Adélẹ́gàn ni ó kọ́ mi gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀. Ètò tòní ní ìjàndógún ni mo ti kéde ẹ̀ fún wa wípé a gbàlejò nígbà oṣù ti di ní ìjẹjọ. A tún kéde ẹ̀ fún wa wípé tó bá di lónìí a gbàlejò lórí ètò yìí. Kó sì lè dá náà ni
náà ni gbogbo tí a bá kí ọlọ́run kò ní fi wá sílẹ̀ o àmì tó bó láti ṣe lónìí bí mo ti sọ fún wa lẹ́ẹ̀kan àwọn àlejò mi arákùnrin mi Adébísí Adélékè tí òdúnyá lórí ètò ìwé iṣẹ́ àìmọ̀fọ́lóko bí olùdánilẹ́kọ̀ọ́ wa wọ́n wà nílé agbára pẹ̀lú mi lónìí o bákan náà ni àlejò wa pàtàkì lónìí àwọn náà tún ti wà nílé agbára pẹ̀lú mi eléyìí Ustaz Jamiu Adégúnwà àwọn náà wà nílé agbára pẹ̀lú mi gbagbagba ẹ̀ẹ́dẹ́ ṣe báyìí ní pápápá torí pé wọ́n rọ́jọ́ mú solókùn lónìí ohun tá a gbé wá màá náà bẹ́ẹ̀ á sọ gẹ́gẹ́ bí ìmọ̀ ti sọ fún wa lápá tún àti lápá sí lọ́nà kínní àti lọ́nà kejì a ó ṣe àwọn àlàyé kan kò lè yé gbogbo wa náà ni lẹ́yìn eléyìí a sì gba àwọn ìbéèrè wọlé láti ọ̀dọ̀ ẹ̀yin aráalé ẹ̀yin olùgbọ́ wa ẹjẹ́ a ṣe báyìí ní pápápá arákùnrin ìlú Adébísí Adélékè ẹ kí àwọn aráalé lọ́dọ̀ tí. Mo kí ọmọ aráalé wípé ẹ kúlé o mo gbàgbọ́ pé ayọ̀ àti àlàáfíà tí a máa ń bá yín náà látún bá yín lónìí mo fi gbàdúrà lórúkọ Jésù wípé ayọ̀ àti àlàáfíà Ọlọ́run kò ní fi ẹnìkọ̀ọ̀kan wá sílẹ̀ mo gbàdúrà wípé ìsinmi ológun yẹn yóò jẹ́ ìpín ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù. Àmì tọ̀ àlejò wa pàtàkì Ustaz Jamiu Adégúnwà ẹ bá ní kí àwọn olólùfẹ́ yìí àti àwọn aráalé o. Mo kí gbogbo àwa tí à ń gbọ́ wa nílé lọ́kùnrin lómi lọ́mọ lágbàlagbà mo kí gbogbo àwa tí a jẹ́ tá à kì í ṣe muslim mo kí àwa tí a jẹ́ lẹ́sìn ìbílẹ̀ mo kí gbogbo ẹni tí a jẹ́ christian mo dẹ̀ kí àwọn tó ń ṣe kan bákan náà pé kí aláfẹ́ náà kó máa bá gbogbo yín gbé mo wá kí àwa tí a jẹ́ muslim káàkiri àgbáńlá yìí tá à ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ mo kí wa pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh lọ́ máa ṣàgbàdo ẹnì kọ̀ọ̀kan wa. Tó ẹjẹ́ ṣe báyìí náà kí n gba ọ̀nà yọ. Tó àdúpẹ́ lára àwọn tí wọ́n kọ̀wọ́rìn pẹ̀lú bàbá wa Ustaz Jamiu Adégúnwà Abdul Saheed wọ́n wà nílé agbára pẹ̀lú wa bákan náà Abdul Latif àwọn náà wọ́n wà ní ilé agbára pẹ̀lú wa. Àtàwọn tó wà ń sàlẹ̀ náà. Àwọn èèyàn náà sì ń bẹ ní ìta wa ní lóríṣiríṣi tí wọ́n ṣùgbà bàbá wa Ustaz Jamiu Adégúnwà wá sí orí ètò lónìí àdúpẹ́ tó nílé agbára pẹ̀lú mi bákan náà ìyáàfin Elizabeth Yero olùkà bíbélì lórí ètò yìí àwọn náà wà nílé agbára pẹ̀lú wa o mama ẹ kí àwọn aráalé ní ṣókí. Abdul Latif ẹ kí àwọn olùgbọ́ wa ní ṣókí. A kí gbogbo àwọn tí à ń gbọ́ wa nílé o àkúdédé wọ̀nyí. Arákùnrin wa kejì olùyàlà wọn. Àwọn ni wọ́n lè ọ̀fẹ́ láti kíyìn torí pé iṣẹ́ takuntakun náà ni wọ́n ń ṣe níyìn tó fún àǹfààní gbogbo ẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ wa lórí ọ̀fẹ́ o láti tún wo ẹ̀dá ètò tòní lórí àwọn ẹ̀rọ ayélujára káàkiri ẹni lọ sórí ẹ̀rọ ayélujára ti tọ̀dọ̀ mi o Ifẹ́ Adélẹ́gàn ẹ ti rẹ bá ti tẹ̀ náà bẹ́ẹ̀ ti máa ń ṣe ẹ rí wa wò bí ìran níbẹ̀ ní kedere bí a ti ń ṣe nílé agbára bákan náà ẹ tún lè rí wò ní ojú òpó ti Ustaz Jamiu Adégúnwà lórí Facebook náà gbogbo tí a sọ yìí ẹ mọ̀ rí wò ní ketekete bó sì ṣe pé ti iléeṣẹ́ wa ní iná Inspiration 100.5 ẹ lọ́bẹ̀ Inspiration 100.5 náà ni ẹ tún mọ̀ rí wò ní Facebook tiwa náà ní ketekete ẹ ṣé o ẹ jẹ́ kí n tún ṣe báyìí náà mo ń padà bọ̀ o. Tó ó dábí lójú pé gbogbo ẹ̀sìn tí a ń ṣe lórílẹ̀ ayé náà la gbàgbọ́ pé a kú òbí ń yọkan ibì kan ni ó sì jẹ́ ààbọ̀ gbogbo wa òun náà ni pàtàkì ẹ̀sìn pé kí a lè ríbi dé sí àdúrà mi náà ni pé gbogbo làálàá wa láyé eré èjì wa gbà bá ṣe tán a ríbi dé sí àtàlùjọ́ náà ni àti paradíṣe ni ibì kan náà ni à ń sọ pé kí a lè ríbi dé sí
a o ni kuna ami to e je ki a wo bayi ibi ti a lo loni ti a o jo tanan si ti a o si wo o na ni pe gbogbo wa la gba pe Jesu o wa si du aye yi o se ile ti o le se o si tun pada bo te pe opopolopo lori esi na ni won ti wa yi ti won si tun pada sugbon ko to di pe mo ti ebe in ti a ti e soro le lori loni o ti o fa iridi eto toni ti o fi ri be o fe le je pe arakunrin Adebisi Adeleke to nti arakunrin Ustaz Jamiu Adekunba fun gbogbo ti ko ba bi ore ni ade pe won o ore ni tori pe lopo ogba ko si eto ti kaluku won se ti we bara won soro ah e gbo wa ja sibe wa jo da eto ile na ya ja so de yin na tori o fe je pe lopo ogba baba pari eto olufe otito arakunrin Jamiu ati arakunrin Adebisi wa tu bara won soro lopo ogba bi arakunrin Jamiu na se eto ti won ni ori studio won tu jo soro to ba ni o da e ja tu jo wo awon kan ka jo wo awon kankan sugbon ta jo wo loni Jesu waye o si ti lo awa wo pe o da olohun pada bo a ni o pada wa ko pada wa e ji ka wo na e je bere bayi o da ku to di pe o be fun anfani eyin ti e lo mu bairo yin ati we yin lati keko loni lotun ati losi e je si bayi nkan so in ti a so le lori tori pe a fun eyin ara de lanfani lati tun pe wole fun ibere yin o ti a jo wo ina ni pe nje Jesu pada abo nje anabi Isa nje pada abo ehin ni ta so lo ninu o ege bi ati jo piyamo re funra wa e je ise bayi le kan si e je ndoki lohun ka gbo orin siwaju e ke fi le mu bara ati we yin ngba ba pada de ki eto bere ti mo wile fun baba pari gbogbo laala wa ise esin wa laye wakati marun wa a lo sosi a lo gbogbo e a lo mosalasi kele ribi desi ina ni koko a o se ribi desi lagbara olorun olodumare to ehin arakunrin Ustaz Jamiu Adegunwa na oro re o anabi Isa olori esin Kristiani ni koda awon Kristiani mu o ko latodo re Jesu Kristi won pe ni Kristi o si ni awon na awon mo leyan ni pe Christian ni awon o awa wo pe won si ni pada bo abi o pada se be na lori ni abala ti odo ti a ti apa ti esin ti Islam na se be lori se Jesu se pada bo nje pada bo e seun olotu mo ki gbogbo ara le ti a n gbo mi lowo lowo mo de ki ore mi pataki na Adebisi mo ki wa le kan si pe ka la fi Olorun ko ma ba o gbagbe topic ti a so le lori leni topic kan ti o kenu gan ni koda gan musumi gan pin si meji lori e koda Christian gan pin si meji lori e tori awa musumi kan gbagbo pe Jesu pada bo awa kan gbagbo pe ko ni wa mo koda mo ri Christian to ni Jesu ni wa mo on pe pastor ni pastor re o wa ni US oni Jesu ni wa mo koda mo ri lato pa won kan ni awon Roman Catholic kan ta ron Jesu ni wa mo but kini point ti ani awon ton lo nbo kini point won ka gbe ni oro oni musumi de ni bere point awon ton lo nbo ko si point eyo kan nu Qur'ani pe Jesu pada bo ni lo ko daju aya kan ton mo wa run mo o ma nse boya ilagbo yi e ni o ni kin pe iyen ni Quran chapter 4 verse 157 tori asiko nto wa nbe ni pe a'udhu billahi minash shaitanir rajim sana wan rahim jasari kararabi mi kia kia a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim olorun ni wa qawlihim aya yen awon to ma ni Jesu pada bo won o kin gbe lati bere wa lo lo so pe won o pa won o ko ma gbe lebu ibi ta yen ti bere ko ni yen in to bi aye gan ni pe awon ju ton wa ni Madina number no bi sala sala hagiu pe awa ma pa e ba se pa no bi Isa jo ni iyen Jesu olorun wa fun won nisin pe be ko
وقولهم إن قتلنا المسيح عيسى بن مريم رسول الله. Ọlọ́run ni àti ọ̀rọ̀ wọn tó fi ń jalẹ́ àti tó fi ń yangan pé àwa ti pa Jésù ọmọ Maria òjíṣẹ́ Ọlọ́run mọ. Wa ma qatalu. Ìta yẹn sọ ni pé àwọn bàbá wọn kọ́ ni wọ́n pa òbọn ṣe claim. Wa ma salabu. Wọn ò dẹ̀ rí kan mọ́ àgbélébù. Walakin shubiya lahum. Ọlọ́run lórí bẹ́ẹ̀ lójú wọn ni. Wa innal ladhina ikhtalafu fihi la fi shaqqi min. Ọlọ́run láwọn tó sọ̀rọ̀ ń pa wọn ni mọ̀mọ́ dájú ń pa. Ma lahum bi kò sí mọ̀ tó dájú fún wọn lórí tó ń sọ ìbá dọ́ni. Àyàfi àbádídá agbọ́ pé ó jọ pé yẹkin. Ọlọ́run ní pẹ̀lú àmì ìdánilójú àwọn ọkọ náà pa o. Àwọn ọkọ ni wọ́n pa ànábì Ìsà tá ń pè ní Jésù. Náà bó máa ń lọ ni pé àyà tó máa sábà lọ́mọ nìyẹn. Àyà òde sọ pé Jésù òkú àwọn ọkọ ni wọ́n pa ní ìtumọ̀ ẹ̀. Náà ìtumọ̀ tó ń sọ ẹ̀ ṣeun sà. Now, àwọn àyà kan wá wà nínú Quran tó jẹ́ kó yé wa pé kò sí ànábì Ọlọ́run kan àti Jésù ni o àti Mósè ni o tí ó wà láyé kí Muhammadu tó dé láàyè. Kódà kí Jésù gan tó dé Ọlọ́run kan mú ti Jésù wá fún àpẹẹrẹ nínú Súrátù Máídà Quran chapter 5 verse 75. Quran orí karùn-ún ẹsẹ 75 ẹgbọ́n tó lọ́ sọ fún ànábì. Máàlì Màsíhù Ìsà bínú Máríàmá ìlà rọ̀sù olóhùn. Ọlọ́run ní ṣe rí Jésù yẹn ọmọ Màríà kò jẹ́ nǹkan kan o àyàfi òjíṣẹ́ Ọlọ́run. Wọ́n ní kàlá tí mi ń kábùlì yìí rúṣùlù. Ọlọ́run ní àwùjẹ́ kan ti wá ṣáájú ẹ̀ tán ti kú. Kò sójíṣẹ́ kan. Wọ́n ní kàlá tí mi ń kábùlì yìí. Wọ́n máa ń tún kàlá tí yẹn tó máa ní kan pass away ti kú ní ìtumọ̀. Kọ́dí kàláti wọ́n ti kú wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run kí Ìsà tó dé. So Ọlọ́run wá lo the same thing fánábì náà. Nítorí bí àyà gan ni pé nígbà tánábì kú Astafula wọ́n lọ sójú ogun kan ni. Ṣètàn wá náà fáwọn aráàlú pé wọ́n ti pa àwọn mọ̀ sójú ogun o. Wàhálà wá ṣẹlẹ̀ gan pé mò ń kó ṣe máa kú wà kò lè kú ìyẹn ló wá sọ àyà ẹ̀ kalẹ̀ fánábì. Tó láwọn èèyàn banújẹ́ Ọlọ́run ni kí lè banújẹ́ sí tó bá tiẹ̀ padà kú gan kan ṣé àwọn kò ti kú kó ohun tó dé ni. Quran chapter 3 verse 144. Wa ma Muhammadun illa rasulun. Ẹ̀wọ̀ tó lọ́ lò fún ànábì Ìsà bẹ́ẹ̀ yẹn náà Jésù. Ọlọ́run ní Jésù ò jẹ́ nǹkan kan àfojúsí Ọlọ́run. Ọlọ́run wa ní Muhammadu náà kò jẹ́ nǹkan kan o. Wa ma Muhammadun illa rasulun. Muhammadu ò jẹ́ nǹkan kan àfi òjíṣẹ́ Ọlọ́run. Kọ́dé kàlá mi ń kábùlì yìí rúṣùlù. Ọlọ́run àwòjẹ́ ti wá tó ti kú. Ṣáájú ẹ̀ tán ti kú kò sójíṣẹ́ kan tó bá ànábì lo gbà àbí tó wà láàyè kí Muhammadu tó dé. Ọlọ́run wa sọ̀rọ̀ kan parí àyà yẹn. Kọ́ríkà láti mi ń kábùlì yìí rúṣùlù. Pé àwọn kan ti wá tán ti kú tán ti lọ. Àfà ìmọ̀ta. Tó bá wá tí wọ́n bá tánàmì wá kú Muhammadu tó bá kú. Àwọn òkò ti la. Àbí wọ́n tiẹ̀ wá pa. Ń kọ́ lábùtún aláàpọ̀ ọbì tí wọ́n gbá ikú ànábì ló wá ń jẹ́ ayé lẹ́rìí pé ànábì ṣe máa kú tó ń gbà tánàbì padà kú àwọn sàábì ò lè ànáùnsì pé ànábì kú kódà ó mórùn jọ́ lórí tẹ́ ẹ máa ń gbá ànábì kú pẹ̀lú máa pa ohun tọ̀hún ni. Àwọn bá kí wàá bọ̀ta pé kí ló fẹ́ pa fún ìtọ́lọ́run sọ ni pé tó bá kú ṣé kò ní kú mọ́ ni sọ ànábì ti kú ẹ̀ ń bá máa ṣe ìsìlámù kó ṣe ẹ̀ ń bá fẹ́ ìsìlámù lẹ̀ kó fi lẹ̀ ló fi sọ pé tó bá gbé ànábì ló ń sìn ànábì ti kú o tó bá gbọ́nà ló ń sìn ọlọ́wọ́ kú láéláé nítorí bí tí àwọn bá kì í ṣe pa kó ti àyà yìí fún àwọn sàábì ẹjọ́ náà lọ́hùn nìyẹn. Now ó jẹ́ àyà ẹlẹ́ẹ̀kejì Jésù náà wá sọ̀rọ̀ kan ní Bélì kí sáré mú yẹn mọ kí tó tún mú àyà Kùránì wá nínú Matthew chapter 10 ọ̀rọ̀ ẹ̀bẹ̀ láti verse 1 nígbà tó fẹ́ràn àwọn ẹlẹ́yìn jáde torí àsìkò 21-23 ni kò ti gbé torí àsìkò Matthew chapter 10 from verse 21-23 ó ń sọ̀rọ̀ bóyá máa àwọn ẹlẹ́yìn jáde lọ gbá lọ àwo. Ó wá sọ dáàyè kan. Arákùnrin yóò sì fi arákùnrin rẹ̀ fún pípa. Ó sọ gbogbo ohun tó máa ṣẹlẹ̀ tó máa lọ wàásù ẹ̀hẹ́n. Àti bàbá yóò sì fi ọmọ rẹ̀ fún pípa. Bẹ́ẹ̀ni. Àti àwọn ọmọ yóò sì dìde sí àwọn òbí wọn. Bẹ́ẹ̀ni. Wọ́n ó sì mú kí a pa wọn. Bẹ́ẹ̀ni. Gbogbo ènìyàn yóò sì kórira yín nítorí orúkọ mi. Tó lórúkọ pọ́n pọ́n. Ṣùgbọ́n ẹni tí ó bá forí tì títí dé òpin. Bẹ́ẹ̀ni làwọn ẹlẹ́yin Jésù gan lọ lọ ẹ̀hẹ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ni. Nígbà tí wọ́n bá ṣe inú ibi ni sí. Ó wá ní ṣùgbọ́n o tẹ bá ń wàásù
ton ba persecute ni ilu yi mi wa gbo olu to so njo na lohun Jerusalem ni Israel yin o Tony Matthew chapter 24 Jesu fun wa wi pe Jesu fun wa pe akoran mi niko se si awon agontan ile Israel ti o nu awon to n ba wi ni yen njo na lohun o wa ton ba se ni bi si ni Galilee Esa lo si omiran. Looto. O wa ni looto. Ni Musa wi fun yin. Ayin ki yo le re koja gbogbo ilu Israeli. E le ti ku oni ile Israeli mejeji la ton. Ti omoniyan yo fi de. Ibi ti ma gbogbo Christian to wa laye lerin lerin to gbogbo toran tele Jesu o. Why ta se n tele Jesu Nigeria? Tori Jesu a le Jesu si para bo. Jesu wa ni e le ti wa fun yin. E yo re koja gbogbo ile Israeli tan. Titi omoniyan yo fi de. Yo fi de. Eh le ti koja se kin duro die beni sir etori akoko wa okay eh o fe je pe ibere ti bi ta n lo loni awon eko o n peka o n peka beni tori pe nje Jesu n pada abo beni akori beni sugbon gege bi ti arakunrin ustaz Jamiu Adegun ati won se lalaye wi pe abala kan ninu esin Islam gbagbo pe o n bo awon kan gbagbo pe ko wa mo na ti wa mo ile mi wa o wonu Quran won go ti orun ka ku fi gbe oro re lese koda won tun lo nu bibeli la gbe lese koda won ninu esi Christian kan o wa nu kan ni ko tun ni wa mo pe ko wa mo awon kan ni inbo e je yiju si apake arakunrin Adebisi Adeleke nje Jesu n pada abo e se ta ba fe mo ohunkohun nipa Jesu ta fe mo kule kule nipa Jesu ta fe mo awon eniyan to ba Jesu rin awon ti Jesu so loju awon to se loju won ta ba fe ri lekun rere ko si we mi ta li fe wo ta li ti ri gbogbo e bi ko se bibi na baba fe so nipa pe Jesu n pada bo ko si ibi te ti ma ri lekun rere bo se so fun awon eyin e leyin bibeli so gbogbo igbiyanju ti enikeni le ma gba lati fe so nipa ipadabo Jesu eyan lere ohun ko so bi ko se ka ma so nkan miran ti a ba je pe bibeli la ma ka tori bibeli lati ma ri now Jesu ba awon omo eyin e soro ni ma kan ma ge pepe pe tori akoko ninu Matthew chapter 24 a pe lati ibere Matthew 24 Jesu wa nba awon omo yen soro awon omo yen ibere lowo e ba mi ka ise kini si keje ji Jesu si jade lo si tem Jesu si jade lo e ma bo agbe ni sibi Jesu si jade lo o si ti temple kuro awon omo yen re si to wa lati fi kiko temple han Jesu si fun won pe eyin ko ri gbogbo nkan won yi lo to ni mo wi fun yin ki yo si okuta kan ni nta ofisi le lori ekeji ti a ki yo wo lule bi o si ti joko lori oke lifi awon omo eyin re to wa ni koko wi pe so fun wa nigba wo ni nkan won yi yo se kini yo si se ami wiwa re ati ti opin aye now won bi Jesu pe kini o se ami ipadabo re wiwa re ati opin aye Jesu wa bere si ni so lati ese kerin ti mi fe ni ka gba lawoko e ri gbo to so pe yo ma sele o ni for many will come in my name claiming I am the Christ awon ko ma so pe won ma pe ara won ni awon ni Christi na lo ni yi a ri eyan to wa lo na Eko to so pe Christi lo I mean lo na Eko ni to gate to so pe ohun ni Christi na now a ri awon eyan ba yen to n claim ohun ti Jesu so lakoko yen fa awon eyan now o ni I will deceive many you will hear of wars and rumors of war now e ma gbo awon irokeke ogun awon isele ti o ma sele o ni orilede ni ese keje yo ma dide sira won ile oba si ile oba won ma gbogun tira won iyan ajakale arun o ma sele ajakale arun kan la gbo laipe nisin ati mo gba to ti bere ta je pe o kari aye now awon ko Jesu so la oko yen e gbo ohun ti Hebrews 13 verse 8 o ni Jesu okan na lana loni ati titi ayeraye oro to so la oko na o na lo se loni o na ni o si ma sele now o wa so pe o wa so gba nkan to ma sele lo now awari o ni then you will be handed over to persecuted to death and you will be hated by all nations leni awon eniyan si n korira awon omo leyin Jesu tori pe awon to gbagbo la oko na awon kan to ma gbagbo nipase won ninu John 17 verse 20 Jesus so pe o n gbadura fun awon eyan n ki sa won nkan mo n gbadura fun awon to tun ma gbagbo
nipasẹ won now gbogbo nkan yi o wa so gbo to ma se lo lawon eyan ma ko ri ara won won ma so fun ara won o ni ise bi yo po because of the increase of wickedness the love of most if you are pa yo di tutu o sele lo lo bayi but he who stands firm to the end will be saved. Now, and this gospel of the kingdom will be preached in the whole world as a testimony to all nations. Ki se forile de so enikan. Yo kari aye, ire yo kari aye, and then the end will come. Now, so when you see standing in the holy place, the abomination that causes desolation, I want ichele, ti o ye ko ma wa ni ori pepe, te ma ri ni lori pepe, a de ti ri pon chele. O wa ni gege bi Danieli. Danieli so asotele nipa ipadabo eni tan so iwa saye eni yi. Oh no, son, you know, Daniel chapter 7, verses 13, 14. I saw tell Daniel, until they do, yeah, it's a catalytic, I don't see. Mosi, you know, Siki, and it can be a million walk, but I was some more. Osi was all there, and I got journal. Once you must summon my wife, Jure, as if you are bad at Joba phone, I tell go at Joba, keep away there, I tell you, lady. Ki o le masi agbara ijoba re si jagbara ijoba inipekun eyi ti a ki yo re koja ati ijoba re eyi ti a ki yo le parun. Now eleyi ni Jesus wan claim fun won ni Israel ja koni ri e bi omo eniyan o lo je pe ngba ti Jesus ba n ba won so re ma wo bo se so nkan yin lo o wa de ibi ti o n so nipa anti Daniel so yen. Now eja ki n se ki wa be si ese 30 oni at that time the sign of the son of man will appear in the sky and all the nations of the earth gbogbo orile ide aye ki se pe ana omo Israeli all the nations of the earth we mourn wa shofo they will see the son of man coming on the cloud of the sky with power and great glory be che rite je kan Daniel. Now and he will send his angels with a loud trumpet call and they will gather his elect from the four winds from one end of the earth to the other. Now learn this lesson from the fig tree. As soon as the twigs get tender and its leaves come out, you know that summer is near. Even so, when you see all these things, you will know that it is near, right at the door. Now, I tell you the truth. This generation will certainly not pass away until all these things have happened. Heaven and earth will pass away, but my words will never pass away. On top of the problem, I'm going to lie here. Àwọn tí wọ́n sọ pé Jésù ní wọ́n ní torí pọ́ sọ pé lóyìn tó mo sọ fún yín ìran yìí now generation tí wọ́n ń sọ yẹn òye tí ò yí àwọn èèyàn ni pé tó bá ń sọ nípa generation lè túmọ̀ sí ọmọ èèyàn tí èèyàn bí ẹ bá mi ka Genesis 50 verses 22-23 Genesis 50 22-23. Joseph si Joseph si joko ni Egypt ohun ati ile baba re Joseph si wa li adofa odun Joseph si ri awon omo loje Ephraim ti iran keta awon omo Makiri omo Manase li asigbe ka ori eku pelu won ni he saw the third generation of Ephraim's children ori iran keta iyan ni pe ori omo e ori won iyan no the generation fun awon eyan kokan yen omo kokan to nbi generation won now ori eni kokan won iran keta ile bimo ile o to ro momo iyan no lo generation ben. Now ton ba tun so nipa nkan to so nbi generation ewo Matthew chapter 12 verses 38-39 now Matthew 12 38-39 oni oya eko ejo kin sare ka ni English. Then some of the Pharisees and teachers of the law said to him, "Teacher, we want to see a miraculous sign from you." He answered, "A wicked and adulterous generation asks for a miraculous sign." Ki ye ko so nipa nkan to so pa generation bi ni pe awon eni paramole awon eni bi awon lo ma nbere. So generation yin to fun pe awon eniyan awon irufi awon eyan bayi no ma nbere fun ise iyanu awon onise bi awon paramole eda iru awon eyan bayen leni o wa be ki se pe boya lawo kokan titi lai awon eyan te ba ri bayen generation ru awon eyan bayi iru awon eyan kan to so ni now kan to wa so ni Matthew 24 te ba ka yen to so pe this generation yen ni pe iran ti mo so nipa awon isele ti mo lo ma sele yi oni in those days eyan tutun wo 24 pe awon kan ti mo so yi ngba to ba sele yen ni pe ye ko ni sha lai ma sele awon akoko yan ni sha lai ma de yen ni pe tin ba so pe
oro mi koni sha lai koni lo lai ise now iyan ni pe oro mi ase now nkan ti ko si n to le ni ko ma se now generation yi koni sha lai ma waye ti e o ma ri gbogbo nkan ti mo so yi gbogbo isele ti mo lo ma sele yi iran yen o ma de because better te banka e ma ka o ni pe at that time verse 20 yen and verse 30 yen at that time ni verse 29 immediately after this distress of those days yen ni pe ojo ti mo nso to ba de so ohun nkan to nso be wi pe generation yen ni pe this generation is starting to pass away yen ni pe igba ti mo nso yi ko sin to le ye o ma sele te ma ri ti awon leje ma ma gbe gotra won akoko yen ma de sha ni lori to mo so fun yin ko le ye nti mo so yi o ma sele la o lo de sele la ko yi e je ki men do bayi na ah adupe ah ohun ti e gbagbo ni pe Jesu o n pada abo iyen ni o ti e se alaye le lori to gbogbo eyin ara le oro re o e mu ki yin pe e ku kale e se ku igbadun wa kódà ẹ kú ojú ìwòran wa lórí ẹ̀rọ ayélujára arákùnrin Adébísí Adélékè ní Jésù ń padà bọ̀ wọ́n sọ bẹ́ẹ̀ arákùnrin Justas Jamiu Adéhùwà wọn ni ó pín sí méjì nítòótọ́ àwọn kan gbàgbọ́ pé ó ń padà bọ̀ bẹ́ẹ̀ làwọn kan sì gbàgbọ́ pé kò wá mọ́ tó wọ́n sì wọnú àdúrà lọ kódà àwọn ohun bíbélì láti fi ẹsẹ ọrọ yìí múlẹ pé ó pín sí méjì o bẹẹ sì rèé sà a gbọdọ wo tí àwa gan gbàgbọ àwa gan ò lè dúró lórí fẹǹsì ká máa wò yín ká máa wo ọhún bó tẹ jẹ pé tẹ wíwù náà àwọn aráalé a ṣe ojú òpó kristẹni ò pè àwọn mùsùlùmí náà máa pè àwọn aráalé ò pè láti fi èrò wọn hàn pé bó ti rí lọkàn tiwọn sà ẹ wá já tún wò báyìí kí ni ó jẹ ìgbàgbọ́ tí gbogbo tó ta lè pè ní general belief or ìgbàgbọ́ tí nípa jésù gan nínú ẹ̀sìn islam pé ta ni jésù gan torí pé ta bá wo bóyá tó jẹ́ ń bẹ̀ lálẹ́ wo ìgbàgbọ́ bó ìbò ló wá gbà ìbò ló dé tó fi pín méjì o táwọn kan pé ó ń padà bọ̀ àwọn kan ní kò padà wá mọ́ gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí ta ni jésù gan nínú bẹ̀rẹ̀ ẹjẹ ká wọnú kùránì lọ kùránì ló máa ṣàlàyé ẹni tí jésù jẹ nínú kùránì orí kẹta jáka yorùbá torí àsìkò láti ẹsẹ 49 torí àsìkò. A ò ṣe ní òjíṣẹ́ kan. Ká lè mọ ẹni tó ń sọ̀rọ̀ nípa ìbámu gbé láti verse 45 nìkan ni kò kápá lọ sí 49. Nígbàtí màláíkà sì wí pé. Nígbàtí áńgẹ́lì wí pé. Ìrẹ Màríyámà. Ìrẹ Mọ́ríá. Dájúdájú. Dájúdájú. Ọlọ́run fún ọ ní ìró ìdùnnú pẹ̀lú. Ọlọ́run fún ẹ ní ìró ìdùnnú. Bẹ́ẹ̀ ni. Ẹnìkan tí orúkọ rẹ̀ yóò máa jẹ́. Ẹni tí orúkọ ó máa jẹ́ Mèsáyà Jésù. Ọmọ Màríyámà. Ọmọ Mọ́ríá. Abíyì ní ayé àti Lọ́run. Yóò máa bẹ nínú àwọn ẹni tó súnmọ́ Ọlọ́run. A wà nú àwọn ẹni tó súnmọ́ Ọlọ́run. Verse 49. A ó wá ṣe ní òjíṣẹ́ kan. Ọlọ́run ní Jésù tá wá ń wí yìí o. A máa ṣe ní òjíṣẹ́ kan. Sí àwọn ọmọ Ísírẹ́lì. Àrùn Ísá sí gbogbo àgbà ńlá ayé Ísẹ̀ láràn sí bí Kúránì ṣe gbé wá nìyẹn. Now tẹ bá lọ wo ìgbà tí Jésù náà wá dé nínú Kúránì chapter 61 verse 60 Kúránì 161:6. Ní àti pé. Àti pé. Ṣe ìrántí. Ọlọ́run ṣe ìrántí. Nígbà tí Ísá ọmọ Màríyá sọ wípé. Nígbà tí Jésù ọmọ Màríyá sọ wípé. Ẹ̀yin ọmọ Ísírẹ́lì. Ẹ̀yin ọmọ Ísírẹ́lì. Dájúdájú. Dájúdájú. Èmi jẹ́ òjíṣẹ́ Ọlọ́run sí. Èmi jẹ́ òjíṣẹ́ Ọlọ́run sí ẹ̀yin nìkan. Ṣé ní torí ayé lójú lè ní ni pé. Ṣé rí Jésù. Torí pé àwọn òyìnbó àwọn ṣe nǹkan kan àti pé tó máa ń dun èmi. Ohun tó ìbá ti gbé wa la máa ń gbà. A kì í ronú sílẹ̀ dúdú rárá. Tó bá jẹ́ àwa la ni Jésù ni. Láfíríkà òyìnbó ò ní gbàgbọ́ láéláé wọn á bí ni pé dúdú ni wọn ò ń gba tó bá wà lójú gbogbo gbogbo bá ti jẹ́ tòyìnbó àwa la wọn fẹ́ dá ìrìn wa sínú òyìnbó àwọn fẹ́ wọṣọ òyìnbó gbogbo tòyìnbó tẹ bá dẹ̀ wo tòyìnbó máa ya fọ́tò Jésù funfun ni fọ́tò Ádámọ̀ funfun ni fọ́tò Éfà funfun ni Jákọ́b tó bá fẹ́ ya èṣù dúdú ni wọn bí ni pé kò sí ní ìtọ́jọ́ dúdú wá ju ihun tí ò dáa lọ náà má lò ní pé Jésù gbà tó Ọlọ́run jẹ́ kó yanu Kùránì pé Jésù tẹ́ rí iye òjíṣẹ́ Ọlọ́run ni. Bó ti ka àwọn kọ̀ọ̀kan síwájú lẹ́ẹ̀kan tí mo ti mú wá
Olorun wa je ko ya pe igba ti Jesu de en ta ma ran si omo Israeli ko da wa nu beli kon to bi Jesu asante meta lo wa nle asante la ko in Matthew chapter 1 verse 21 ka le mo pe Jesu omo Israeli la ran si eh eh we o pe ruko re ni Jesu tori oun yo gba awon eniyan re la oun lo ma gba awon eyan ti e la ko nu awon eyan Jesu Matthew orike je sekefa iwo Bethlehem ni ile Judea iwo ko kere julo ninu awon malade Juda nitori lati inu re lati inu re ni bale kan yo ti dide ti o se itoju awon eniyan mi Israeli o ma se itoju awon Israeli ngba awon abi Jesu na saye oun na oyan even gba ton bi ton gbe dani bayi on gbe lo ba woli kan ninu Luke chapter 4 verse 34 and 35. Simon is sure fun Maria. Then, o wi fun Maria o si iya re pe o Maria iya re pe agbe omo kun ni kale. Agbe Jesu yi kale. Fun isubu. Fun isubu. Ati didi opolopo. Ni Israeli. Ko se gba aye Israeli nikan lo ba wi. Ngba Jesu na wa da mi wa Israeli gba orile ni mejila na ni. Jesu oyan mo leyin meta la mejila lo yan. Ninu Matthew chapter 10 verse 5 and 6. Àwọn méjìlá àwọn ènìyàn Jésù ràn. Bẹ́ẹ̀ni. Ó sì fi àṣẹ fún wọn. Ó pàṣẹ fún wọn pé. Kí wọn kí wọn má lè sọ lọ sí ọ̀nà kẹfẹ́rí. Ẹ má lọ sódò kẹfẹ́rí o. Kò sì gbọdọ̀ lọ sọ̀rọ̀ àwọn ará Samaria. Samaria wọn ń ṣe kẹfẹ́rí bọ́ wọn ń ṣe àwọn tí máa ń sin lọ́hùn náà. Ẹ má wọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ẹ kúkú tó àwọn àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tí ó nù gan. Ló gbé ayé Jésù rán ara ìran mẹ́ta ló wà. Ísírẹ́lì, kẹfẹ́rí àti àwọn Samaria. Jésù ni ẹ má wọ bẹ́ẹ̀ o, ẹ má lọ sọ́dọ̀ àwọn kẹfẹ́rí o. Samaria ẹ má wọ bẹ́ẹ̀ o, àwọn tá a rán mi sí ní sẹ́yìn tó sọnù. Náà tó ní àsìkò ẹnì kejì mi kó ti Matthew 24 lẹ́ẹ̀kan, wọ́n wá ń tún generation. Matthew 24 yẹn gangan, màá tún mẹ́yọ kan wá, bóyá tó máa sọ̀rọ̀ wọ́n lè tún mú yẹn náà kan ṣàlàyé ẹ̀. Jésù sọ wọn pé ìran yìí, ìran tóun bá wì, kò ní kọjá lọ tí mo fún yìí fi máa ṣẹlẹ̀. Ó mọ̀ pé Jésù ń sọ ní tó máa ṣẹlẹ̀ kó tó di pé òun kú ò láyé ni. Ẹ máa gbọ́ ibi tó wá fọ́nì sílẹ̀. Ìrọ̀ o, ìrọ̀ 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 ogun ò ní tán láyé táyé ìparí ogun ò ní tán. Bá a ṣe máa yà, kò sájà kálẹ̀ tó wáyé tí ò sí wáyé rí. Kòrónà tá à ń bá fa ìbá ti gbọ́ lóòótọ́ bó ti wáyé rí. Kòrónà tá à ń bá fa àti ó ti wáyé rí kí jẹ́rìí ò ti wá tó dé, àwọn kan ti fèsì ẹ̀ rí. Ó tún wá láyé tiwa náà ni, a tún wá láyé àwọn míì táyé fi máa tán lọ́mọ arájà kálẹ̀ àrùn kò lè tán láéláé. Náà Jésù wá sọ̀rọ̀ kan náà nínú Matthew 16 verse 28 ó tún wá sọ̀rọ̀ kan. Lóòótọ́ ni mo wí fún yín. Jésù bọ́rọ̀ kan bọ̀ ni o. Ó wá ní lóòótọ́ mo sọ fún yín. Ẹlòmíràn wà. Ó lẹ́nì kó wà ń bì. Nínú àwọn tí ó dúró ní. Nínú àwọn tó dúró ní 2000 years ago yìí. Tí kì yóò rí ikú. Tí kò ní tọ́ ikú wò. Títí wọn ò fi rí ọmọnìyàn tí yóò máa bọ̀ ní ìjọba rẹ̀. Ta ló tí kú dì sí? Kámú yẹ wa. Torí àsìkò tèmi. Jésù wa mọ̀ pé ní tí ó yà wọ̀nyí ni pé mo fẹ́ kú òní bì kan lọ bì kan ni. Ká lọ ka John chapter 16, John chapter 10 verse 16. Jésù ní àwọn ìran kan wà tí wọ́n sínú agbo tí màá lọ mú wá. Ìjì jẹ́ pé òun máa lọ jáde wọn lọ kó àwọn kan wọlé wá. Ìyá ń dọ́bẹ̀ ẹ̀tọ́ lásìkò. Àdúpẹ́ èmi pẹ́ láti gba ìbéèrè ṣùgbọ́n arákùnrin Adébísí Adélékè mo ń sọ̀rọ̀ sí ti ẹ̀sọ̀ náàrin ìṣègùn péréte. Ṣùgbọ́n kankan tí a fi ìdí rẹ̀ múlẹ̀ lórí ọ̀rọ̀ tí arákùnrin Ustaz Jamiu Adégúnwà ti sọ ni pé òjíṣẹ́ ni Jésù a sì gbé kalẹ̀. Ọlọ́run sì ràn wá ṣùgbọ́n fún àwọn ọmọ Ísírẹ́lì àwọn ará Ísírẹ́lì. Ìkankan tiẹ̀ ń bẹ ní ọkàn mi tí mo tún fẹ́ béèrè bẹ́ẹ̀ hùn bóyá kí arákùnrin Adébísí Adélékè kí wọ́n tó sọ̀rọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ebo ni a gbé wọn kalẹ̀ ṣe ó gbé wọn kalẹ̀ fún ọmọ Nàìjíríà ni. Nínú Quran chapter 34 verse 28 àyà méjì ló sọ bẹ́ẹ̀ ẹ̀yẹ́ kí Quran gbé wa. A kò ṣe é ní òjíṣẹ́. Ọlọ́run wọ̀ mọ́mọ́dù a ṣe é lójíṣẹ́ fún àwọn ìran kan. Ẹ wá máa gbọ́ gbàgbé 34:28. A kò ṣe é ní òjíṣẹ́. Bí kò ṣe àyàfi sí gbogbo ènìyàn. Gbogbo ẹni tó bá ti ń jẹ́ èèyàn. Láti jẹ́ olùfúnni ní ìró ìdùnnú. Àti olùkìlọ̀. Àti olùkìlọ̀ fún ọ̀pọ̀ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò. Mi ò mọ̀ ìgbà tó di Quran chapter 21 verse 107 ọlọ́run tó sọ̀rọ̀ kan bẹ̀. A kò ṣe é ní òjíṣẹ́. Bẹ́ẹ̀ni. Bí kò ṣe ìkẹ́ àánú. Fún gbogbo ayé. Tó mo yọ tí mo fẹ́ yọ. Arákùnrin Adébísí Adélékè. Kò sí àríyànjiyàn pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí arákùnrin Ustaz Jamiu sọ wípé òjíṣẹ́ ńlá ṣùgbọ́n wọ́n níbi kan. Bẹ́ẹ̀ni. Kí ni ẹ fẹ́ sọ lórí eléyìí? Ìyẹn kọ́ ni tá a fẹ́ sọ ń bí lónìí. Eléyìí ń ṣe ẹ ti gbé lọ síbòmíì.
n tan so gogo ni pe nje Jesu n pada bo ka fi die mule gbogbo n te ti so late kan yi ati treat e siwaju atun gba mi lawoko ni ati digress ni e je ki fi die mule pe Jesu n pada bo n ti Jesu so now John ori kerin la ese kini si kerin n ta fe so lori gogo n fe so lori gbogbo to ku lo ni down a je te ti treat e ri lori bi sugbon e ma da mi pa seyin bi igba ti a fe ki ka mu ile ita fe mu igangan ka ri mu ni now Jesus of our men, only do not let your heart be troubled. Trust in God. Trust also in me. In my Father's house are many rooms. If it were not so, I would have told you. I'm going to prepare a place for you. And if I go and prepare a place for you, I will come back and take you to be with me, that you also may be where I am. Now, also our men, pe ohun lo pe sa ile be fun yin, oti n pada bo. Ke yin na ke le wa nibi ti mo wa. Now, e je ki wo Revelation 1:7. PSC. Now, e je ki n wo fun wa ni ami kan. Ninu nigba ta ba n so nipa ipadabo Jesu ni ifarahan lawo somo. Gẹ bi iwe mimo se so. Awon kokan lo ma sele saju, iyen ni mo fe fi die mule fun wa. Boya yen de ti sele. To ba ti sele lakoko Jesu, Anabi Muhammad oni so. Ko ni je pe n to ngogon beru ko ma sele loju ohun ni yen a je ko ti koja ko ngon to daye se mo to ba pe generation to nso yen to ba tumo se awon to n ba so lawo ko yen ibo generation kan to nso nigba yen ni pe iran ti mo nso pe ogbo nkan yi ma sele ko ni sai ma waye ohun na da akoko ta waye o tin sele now e wa wo nkan ti mo fe mu jade Tesalonika keji ori kini boya eleyi nu kan boya o le to lati isiwa ni e ka Tesalonika keji ori keji ebe lati ese kini lo si ikerin e wa gbenu si nitori na mo concerning the coming of our Lord Jesus Christ and our being gathered to him, we ask you brothers not to become easily unsettled or alarmed by some prophecy, report or letter supposed to have come from us saying that the day of the Lord has already come. Awon kan tin so be wi pe Jesus yen o ti de pe so ko de mo pe ko si po tun de mo awon kan tin so saju ke to ma gbe te ngbole ni ko so tun tun labe orun now e ma gbon ton wa so fun won. Don't let anyone deceive you in any way, for that day will not come until the rebellion occurs and the man of lawlessness is revealed, the man doomed to destruction. He will oppose and will exalt himself over everything that is called God or is worshipped, so that he sets himself up in God's temple proclaiming himself to be God. Yani antichrist. Antichrist to nishala ma wa ti won pe ni dajjal ko nishala ma de before ki dide Jesu yen toto. Now nje to ba pe akoko yen ti wa sele ti antichrist de nigba boya o ti sele ki laya omo leyin Jesu ti Jesu ti wa de ti o ti ni wa mo sugba antichrist yen ko ti de. E je ki wo adura ti Anabi Muhammad ma ngba. E je ki wo 2740 hadith Buhari and Muslim number 2740 ese duo katoka. E je ki oko wo Quran chapter 43 lati verse 57 ti de 61 kiari 61 ti a ma ka yen 43 61 yen ohun lo fi di ohun to nbe ninu Matthew 24 verse 30 yen mule. Matthew 24:30. At that time, the sign of the Son of Man will appear in the sky. Now, the sign, you hear me? Now, Edo 43, verse 57. Itide 61. Quran, ni 43. Only, and when the Son of Mary is mentioned as an instance, tombati le da ko Jesu yebai omo Maria. Lo, thy people raise a clamor. There at once of anobi. Se la won eyan ma de won ma gba na je won e fe gbo oro Jesu yen won ma pari wo yan yari and they say our God's better or he se ohun lo wa san ju awon Olorun wa lo ni awon Satan bo se ohun lo wa san ju awon Olorun wa lo ni. Now only they mention not this to thee but for the sake of disputation nay but they are a contentious people. Won mama tako e to ba di pon soro Jesu ba ya tako de n ton so fun won yen. Now won wa e wa verse 61 yen wa so fun won pe but verily it was a sign of the hour. Ohun ni ami ojo ta nso yi opin aye ta nso yi ohun ni ami ohun le ri ninu Matthew 24 verse 30 yen. At that time the Son of Man, the sign of the Son of Man will appear in the sky. Now ye ki wa kan ko ti mo so pe 2470 nipa nti adu ati Anabi ma ngba to ni ko ma ba won laye antichrist won ni o ma de before Jesu e ba ma wo iyen gbadura lajo ayin pe Olorun jo ma je ki antichrist ko won experience e
2470. Eh? I mean 2740. Okay. Aisha, may Allah be pleased with that, narrated that the prophet used to say, "My Lord, I seek refuge with you from the laziness, old age, and being indebted. My Lord, I seek refuge with you from being tortured in the hellfire." I know be buried, no. Pe Olorun jo ma je ki wo na egbo ki Jesus gba jo abi ko lo ma ko wo na ri now ma je wo na now ma je kon torture minu na from the affliction in the fire and the torture in the grave. I seek refuge with you from the evil of the affliction in the grave and the evil of the affliction of Messiah Adajal onberu antichrist pe ko ma de ntoju eyan ma ri now ko fe experience now e je ki wo 1913 e ma gbo nkan to so fa won yen wi pe ti Jesu ba de ki le ma se eyin imam yin ki son le gba yin ki lo ma sele sin 1913 the descending of Jesus the son of Miriam peace be upon them now hadith Buhari and Muslim number 1913 Abu Huraira may Allah be pleased with him narrated that the messenger of Allah said how will be your matters when the son of Miriam will descend to you and your imam is from among you kini oro yin o se jasi ngba ti Jesu yen ba de to sokale de wa ba yin awon imam yin ton si wa laarin now kini nkan ta nso to ba je pe akoko ti Jesu so yen ni o ti mo won de so pe antichrist o ma de before e wa e wo ye odun ti Jesu ti lo si anabi Muhammad ti yen si tun soro antichrist yen ara nkan to ma ja mi o je pe Jesu o si npada bo eh iyen awon nkan to ma sele niyan ki Jesu ko to farahan yen mo kan so le apere kan lati pe akoko nlo to mo fe se oju opo lati gba bon ki to ba to task ibere kan be ti mo fe bere ni shoki ko le sa ki shoki ko to di pe a lo gba ibere ni ko to le gba bo wi pe awon kan pe Jesu pada bo beni awon kan wi pe ko pada wa beni bo le yi to si ko pada wa to la disi ton bo wa ya disi ti o la la afia ni o ta kwa ya qurani oda o ta kwa ya qurani e ja si bayi won ni Jesu wi pe Jesu ngba ti lo soke. Amen. Eyin na gbagbo pe o si koku. Ogu o, a oku. Oku pe o tu o jinde. Ko jinde rara. Ah, oda. Oku yan yan ni. E je ki a si aye le fun awara le. Eh, oku yan yan. Oku ko jinde. Ko jinde rara. Ko lo ti ri sari e ni Jerusalem. Emi e lo lo oke orun. Emi e lo ma lo. E do to ba ti di wi pe awon musulmi kan so pe tori ninu Quran se won no conclude pe koku. Won lo ko jo be won ko je ko jo be loju won ni Quran 457 now ti eni ton ba so nti to ba pe anobi no so e to ba nu Quran yen fun eni ko ba so loni wi pe alotu wa ku se pe on ta ko asaju re ni no Quran so pe o ti ku ni won ni won so pe won pa mo Islam amere no Olorun ni won ko pa won pa eh na won lo ko gbe lo alive ni so eyin sonsin nkan so so ni 458 ni aloku na e ba pe emi e Olorun gbe lo emi e e ja gori so emi e ni Ah. Il est pas là, il est pas là. E je ki lo gba ibere o oko eyin ara ile tori pe ojo nlo bo lo ti ri lodo ti yin ki le ro yin nipa o ti agbe wa loni je Jesu npa hello e ka bo sori eto reflect to ago se me ni pupo lati lare ami o e seun ta ni soro aba lo ti wa te wa ke gba to ni lata lati ya to ago se se ri nti mo ka fe pa yo ni pe ko se n ta ri0703-232-4940 0703-232-4940
tu l'as fait à tipe 0909-888-1500. Hello? Hello? Il est yuri. Et pour oublier de yuri, d'accord, mais va quoi? 0703-232-4940. Hello? Hello, sir. Et quand vous serez tout le fait de toi? Je vais vous dire. 0703-232-4940. Ofe e mo wa yiri lori afefe. Supa si dupe fun ipade alaafia yi. Beeni. Hello. Hello. E ka bo sori eto. Inspiration FM 100.5 na la wa. In American Quarter ni Ibadan. E ka bo sori eto. Hello. Hello. Thank you. Iwe ti wa lori ke la. Eh eh. Thank you. Kilogun. Oda, 0703-232. Hello. Hello. E ka bo sori eto olufe otito. Yes, I have to talk. Ara awon so te ni o gbagbo pe pada bo lo so. Be lo soro e beni. Beni. Hello, agbo yi sir. Naam. E beere sir. Ko si ti o le da lu gbogbo won to wa bi. Ninu Quran chapter 10 verse 94 won ton so ba no bi ni pe ti nkan ba ru eluju ninu iwe ta reveal fun eyi iwe ta send si eyo lo ba awon to tin ka to ba pe Quran ni won tin ka saju bibeli Quran la mama consult ta ba fe mo bi nkan se ri sugbon bibeli ni won tin ka saju Quran opo nkan mo le mu jade fun yin bi te ma ri ton da po nu bibi ninu Quran ma de tu fun ma pin ni ya fun yin ninu Bible now se won pa Jesus abi Jesus oku John chapter 19 verse 30 when he had received the drink Jesus said, "It is finished." Lo ba pari. With that, he bowed his head and gave up his spirit. Lo ba ku. So, won ni Jesus wi pe o pari. O si yo wo emi re lowo o si lo. 0703-232-4940. O da be ni pe arakunrin Ustaz Jamil na gbagbo pe o ku. O ti ku, o ti ku ni. Ko pada wa mo ti ku. Hello. Hello, and up with Yagba tell me. 0703-232-4940. Yeah, just one part about no, I won't. Hello,
Hello. Agbo yi sir. Hello. Ah, oda. E ja gbo telomi ti o ba. Hello. Eh ka gbo ti wo ba de lo. Awon ni awa lo, awa lo ni suba wo lo lohun. Won gbo wa ni. Hello. E ka bo sori eto. E ka sasa. Ah ah, wo ko yin. Owo ko ti ni ni ise mo pe lati osun. Ah ah. Gbogbo bi ibere ti eni ti o pe ki eni kemi to wole to so fun fe mo boya Jesu ku. Ah eh wa bere bere ti ya de dawun. Ah mo le pe Jesu ku. O di je je. Ni ta to suwa ninu Al-Qur'an Maryam ye de sura 19 kata 19 verse 33. Only I was born with peace, and I shall die and be brought back to life with peace. So, yet, Kopati, you let me do to who will it to be? Shall you go to Chelle Pelu Kuran? Cherry, emi ti shalaye fun wa ri nbi ni Quran chapter 4 verse 157 yen ti mo so itumo e bi gogo ṣugbọn nkan ta won so ko je ni pe ko kuwo kan jo be loju awon ni pe won gbe ile ma won te bi so ni pe awon mo Israel ni won ni won boast wi pe awon pa ṣugbọn ki sha gogo lo pa Jesus lo mo fira ile o de wa ninu John chapter 10 verse 17 now e ba ma gbo Cherry Quran chapter 3 verse 55 oni iwo Isa won ni nkan to lohun so ni ibe ni oro ko ti koji de tun wa won ni iwo Isa emi o pa o emi o gbe wa si odo mi yen pe ma je ko ku ma wa bi e wa jide emi o gba lo e so won alaibagbo emi o gba won to ba tede o gajo won ti o gba ogbo lo titi dojo ajide lojo mi le yen o pada si temi o si se dajo laarin lori te se ya pa inu si now nibe yen now verse 26 ni pa won alaibagbo emi o fi ya lile je won laye ya ile to mo awon ti o ba gbagbo ninu iku atajide Jesu won ni won ma jiya ka to lo laarin yen na ge bi en to pe wole lekan won ko ti Quran chapter 19:33 in to wa nbe gogon tanobi isa ni to ba pin en lo pe isa ti jinde anobi yaya John the Baptist no ma pada wa niyan o ona le ti jinde ta ba be ni yaya tori Quran 19 verse 15 o ni alafia ki o ma ba mi ni ojo ti a bi mi ati ojo ti emi yo ku ati ke ta ta gbe mi di laaye in to lo nlo fun isa ni 19:33 lo lo fun yaya no ni 19:15 e su go a wa ri bi ti won ti gbe yaya dide laaye la se ni ri ti Jesu na ton ajede laaye na ego ati fi han wa ninu 355 e je ki so kan fun cherry ta ba fe mo nkan kan pa Jesu tin ba bi yin si pe ninu Quran e ya awon mo yin Jesu da e ma da ko fun mi cherry ri mele lai a le ri de now cherry e je so mi te ba ni ko pos e te ba ni tele bible te ba mo ki tele Quran te ba ma so Jesu e ti so nu gbogbo nkan to ba mu to ba ko ni bible to ba ti le ba ninu Quran e le ri detail se pe eni kan be bere kan lo won le kan pe to ba kilo to na paji ba ta lo fi Jesu kon salaye ebo se lo to na Jesu ku to jinde kon salaye awon oro yen e je ka tu se bayi e ja gba pe ke ba ka laye se ojo ti lo ojo ti lo ko ta le yin deje ojo ti lo fun mi o igba ibere kan ojo ti lo ah ewa ni gba bere ojo mi one minute okay, 1 minute to adupe fun olorun ni bi ti a ti ma sey wale na ni mo dey tori pe baba ri keto imo lo be ah yo la gba po be ti le ju arakunrin ustaz jabi wadegun wa oro aso ni choki bodo ba fu alafada tu pada elogo olon wa be di elogo olon ni choki kini ti e fe ba won so kesi yo die ro ba di soro yin tori oko fe bere ko si anfani mo le mo bere a ki gbogbo awa ti a ti wa lori eto late kan mo de gbadun Adebisi na ko ta jo soro late kan nitemi ko ma ro wa ni pe sere ta nse a takora wa a nfi imoyera wa ni to e pe le Nigeria encourage ko ni si jesin lai lai oni kaluku a du oni du pe n ta fa so mo faramo ti ba so mo faramo ko faja rara ka ma tonra wa je musumi le mi jesu ni wa mo igbagbo temi niyan won de le mu mi si rara God ni wala phone number mi 080 340 61900 080 340 61900 number elekeji ti yan ba wole 080 28 000 999 080 28 000 999 arakunrin Adebisi Adeleke I don't mo kan fe so ni pe on to bi ipade yi tori pe emi ati arakunrin mi on ti mo pe won fun tabi on so ni pe
kajo record ibe kajo be ibe ka de ju sori internet fawon yan lati gbo ṣugbọn won ni awon fe lati wa si ori eto yi ni ki gba won lai won de ni no problem so pe ko si nkan ti ti a le gba lai now ala fi gba lai ayan yi bi pelu eta nse yi a o ni raye lati ko awon eyan leko daada je pe gbe da igbe eto ikale awon kan te ka ma mu ogbo to wa nti mo so jade mo afi die mu le nu ibeli en to ba nta ko to wa nu ibeli ohun lo se asise so nkan tin ba so afi ti o ba sinu bibeli so ba ti wa nu ibeli aye o si fun mi bi lati le fi salaye fa awon eyan daada so ewo ni pe iru ariyanjiyan yi o le ma waye mo eh o le ma waye mo so baba ma se a le se nita eh boya ka se ba yen ka mu jo eh a si pe awon eyan eh ka bi si badan gan ka wa se badan ni ganga eh so e jo da ro ba so ro jo ti bo odo ayo ran lowo so mo tun so lekan si ta ba fe mo pa nabi muhammed a di si la ma ka te kan ba so pe ko gbadun a je pe ba lo ti mo pa nabi muhammed go exist rara ibe na lo ti ri so o jo pe ko exist so odo ayo ran lowo a je bi sa je leke lo kom lekan si olufe o ti to e ro ba so ro ni 08 0 8 7 0 6 8 0 0 3 8 0 8 7 0 6 8 Alhamdulillah.
Van wo mi emi